nígbà kan a mọ àwọn nǹkan tí wọ́n ń fowó kòkó ṣe tíjọba ń fowó kòkó ṣe nígbà kan. a mọ nǹkan tíjọba máa ń fi owó kaṣú owó obì a mọ nǹkan tí wọ́n fi ṣe nígbà kan. àtàrẹ obì òrógbó òro a mọ nǹkan tí wọ́n ń fowó àwọn owó yẹn ṣe nígbà yẹn. àwọn nǹkan yìí ò fẹ́ sí mọ́. kí ló dé kí ló ṣẹlẹ̀ tá a wá worí mọ́ tá a worí kókó mọ́ epo rọ̀bì. ṣebí kẹ́pọ̀ rọ̀bì ó tó dé ṣebí nǹkan kan làwọn bàbá wa fi ń ṣagbára. nǹkan kan làwọn bàbá wa fi ń ṣòwò ni wọ́n fi ń ṣe nǹkan ribiribiribi tó sì wà dòní. ṣe bẹ́ẹ̀ rántí iléeṣẹ́ tẹlifíṣàn àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà